Oh yeah, yeah! Oh yeah, yeah! Oh yeah, mom! Egbe! Ouais! Egbe! Ouais! Egbe! Ouais! Igba Isong! Ouais! Mugbo! Ouais! Mugbo! Ouais! Nnewe Mugi Bogu! Ouais! Mbo! Amasi n'aka erere kọkọmọ wa si. Kẹ́mẹ̀ ń gbọ́ ntibẹ́ mi kẹ́ tibẹ́rẹ́ kẹ́ yọ ọ̀yẹ́ wọ kẹ́ lọ. Ẹni fúnra mi yẹ kẹ́ mi kú. Abasi ọ̀nàmọ̀ kan. Abasi ọ̀nàmọ̀ kan. Ẹ kẹ́kẹ́ lọ́wọ́ ìdí ọ́ ti rìn yó. Aka ti ní ikọ́ ìdẹ̀mọ̀ ọ̀yọ́ lọ́wọ́ ikọ́ ìdẹ̀mọ̀ ti rìn yó. Ẹni ọ̀dọ́ wọn oyèmẹ̀yẹn ọ̀tọ́ ngbọ̀n oyèmbọ̀ ẹ̀rí ọ̀bọ̀n oyèmẹ̀ ìkọ́bí ìnàmẹ̀sẹ̀ ní ẹnu mọ̀ yí ọ̀gá yẹn ọgọ́bí ìnàmẹ̀sẹ̀ kò fi ẹnu mọ̀ ọ̀dẹ̀ ẹ̀rí ẹ̀gá bọ̀ àrẹ̀ rẹ̀ èsì ọ̀hún ìdẹ̀mẹ̀ gbọ̀n ẹ̀mẹ̀m Yankaiso, Uruguayo. Never you go. Ouais! Aforo, Choir Master. Choir Master. Choir Master.